Abi wi fun yin ni pe te ba ba ni soro ni nla bayi e je mo ri re yen ni lati mo ba soro ah ba mi o bo ni se sa papa bo ni ko ah ba je ibi bayi ko je ka wo koro toro wu mi kemi ate jo mo ni fe koko se o si bibi ni pa won ji mi lara oba ni soro o wa bi ta yo ni mo te do ka de mo wo yara koko ka lo mo se kokoro abi ri pe olo e kan mo pe ni ogun ebo ego iwo je ro ibanisoro omo mi a o po oniga e mo wa ri pe ninu dile yin iwo lupo mu lero iwo ni pila eh bi n ba se te pelu re won mo ro logi pelu custard ni bi gbon ba ro omode ni fida ah o je kini kan iya na pe jesu ti mo nsin gba o je ki sa baba dogo jogo mo je jaja ye se pisa e wo ma da mo ti lenin lesin mi ba ye yin lo so ke fi se tisa ade awon gba mi se ko je ro ibanisoro mi pada eh baba mi amo da bira eh ta je ode phone o lo ni e kokon lo bere lowo ta ntita olopolo ku kuru bi ti nika o lo se eyan ti ba se pe mu nika ah o to ri rede rede wo mo eyan je pe eyan la so ko wa ko mo ma je bota you know for this je tete mo lo bi se kini to bi manager aro lo ja yi si la le ri passenger mo wo ri ti ba ti bo la le in bo ra boga mo ri yin ja re brother abori e buru ki lo fo la so rasi ko de la le o lo si ke me to mo bu si bi gbe eyan ba se se la gota eh awa je da ko binu ja re my sister so mommy se ba yi abeke akuro ti na o ti e mommy lo wa ji lero ba ni soro awa bi ta yo se la se ke bi je si argentina ah ori mi ma je ri ya ah ara bi re o si dora mo bu ara ku re se bo na lo n paru bi phone china ye la lo pa mi ta ki bo di odo re to gba le bi ti tasha oro ori mi ti di le fu ya ada wa mo gba ni ah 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 baba ti lo lo ti mo ri video so so ko je ko beru re dake o fe ki je ko mo guess o wa le mo lo sola pele o aburo so bi sola bo le ni o mo oru tele lu bi gba so ba je soja baba bi agbara yin o ba ka a le fin number soja duro be ni bo loda mo ko lo be gun mi seleri bu ti je loda eh o le ni o bo se wa iwo kankan lo ya ka ba pe ni gara olosa baba guess wa mo wo mi o ni le jo si wa mo jo ke gogi inu awon osa mo wa le ni ko la du tubu te bi o pa to ni o jeje to fi ni osa eh binu ba wa bi mi mo wa le ni ori o wa ja lai wo so ni wo ni ka tun ni wo boxer baba ye lejumo mi en da n pariwo bi awon eleran to loyibo n pe ni boxer le mi wo koda wo ke ko wo baba mi so mi e da ko da ko lolufe mi ni se la se pranki e pe se pranki se pe bo ni re se to bi to iko fi fo lasa ni o lo pa lasa ni gogo re blank baba se lo ya ka la o re ni dubai ti ara o e lo blank e da ku so si da loju paraku ni e sole baba mi ke so le ko sa lo ro bu banki so ni pa ko to la re ma jale ni banki hein da ko ma ba ndaru ma na ma na wo ma o si mo pe bi mo se wa gudugudu meje yaya mefa mi bo a mo pe ninu egbe awo mi pe mo ni ra mo se be mo ah o mo se arabirin to da so asiri bo mi wo mo gbe gbogbo pe koko da iwo ni mo tank oni ra ni mi mo reti re lola la ba wa fodun jesu eja jesu eh arawa mo se wo mi mo se so lekan mo gbagbo ninu jesu ni le wadun ijesu so mo pe ibara le eni ba nje kokoro buburu kuru kere re bayi oni di asun abi awon gba mi lo omo kunrin yi ni se ni ba to ji mi lo ero ba ni soro omo ngana ko omo jesu ah ego bo ba ti di ona bi n be ri oba iwo ati wo atemi ati baba mi gbogbo akada jo ni isu mo mo daran o ah kini mo njo joki mo njo riju ah aje ngbo mo ti pada wa su ba isi ti o ti si tisu ore wa ti e bo o wa bara je be n to gun ni du baba mi asimo binu ana afesona mi ta jo se prank fun yin lana ni koda gan a reti omo mo ti fera ku e dakun baba ninu ilu yin jari ode kankan to le gbena woju ekun e o ti o eyin nbo wa ni won ti fera ku a ma mi e apolo lo ma ta o ke se nipa keyan o tobi abi keyan o yo ta wa le ri bu eke ego ni omo tu mo pe eyan fera ku emi o mo baba boya kan ba wa bi ora ku awon to laye wa je gogu wow wonderful eyi tó máa rẹ̀ ní pọ́ ti finú sọyún. ẹ tó sì lọ bá wọn tó fún lóyún kọ́ lọ mọ̀ fẹ̀yìn gbọ́mọ̀ kódà mo lè ní kó mọ̀ fẹ̀yìn ọgbọ́mọ̀. bó o ṣe ń lọ ìmọ̀ lè ní ọlọ́dẹ kó ẹnu ọkọ̀. ẹ mọ̀tọ́ bẹ́ẹ̀ mọ̀ jáde àti ẹ̀dẹ̀ ti ní kó ẹsọ̀kọ̀. ẹ̀mí mò ń bọ̀ sọ̀rọ̀ tó lọ́ọ́ yá padà. ẹ̀yẹ ìpadàbọ̀ àbíjà wàrà bí ẹ̀kún ni mo fẹ́ tàdí gbèsè lẹ́kọ̀ọ́ dà pé ìkan sí.